ṣé DJ Chicken ni Olúwo Ẹ̀gbá? Ẹ sọ fún wa, a fẹ́ gbọ́, a fẹ́ mọ̀. Ẹ̀sìn tí a bá láyé kó tó di pé àwọn mùsùlùmí dé, kó tó di pé àwọn kìrìsìtẹ́nì dé. Ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Ẹ̀gbá, ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Ẹ̀gbá, ẹ̀yin ló kàn gbùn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 
ṣé DJ Chicken ní Olúwo wa lẹ́gbàá àbí DJ Chicken ní Olúwo wa lógùn state. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Aṣojú Oòduà tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ẹ wà, ibẹ̀ gangan náà ni ẹ já sí, ibẹ̀ gangan náà ni ẹ ti ń wò wá ní wákàtí ọwọ́ yìí. Àárọ̀ yìí abẹ̀ yín ẹ̀yin èèyàn wa, ẹ̀yin lèèyàn wa, ẹ̀yin láṣọ wa, ẹ̀yin láṣọ tí àdàbọ̀ra, ẹ̀yin ní èjìká wa tí yóò jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn wa. Lágbára Ọlọ́run bá ikú òjijì ò ní wọlé tọ̀ ẹnì kankan wa wá o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ̀ ń wò mí, ikú tó yáwó ò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín. Ẹrù tálábìámọ kì í tú, wọn ò ní gbé ká yín mọ́lé. Àrọ̀ yín pé kẹ́ ẹ subscribe fún wa, ẹ tan notification button yín sílẹ̀ láti lè mọ àwọn fọ́nrán mi tí a máa jù sílẹ̀. Kẹ́ ẹ sì bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sórí àwọn fọ́nrán wa náà. Kẹ́ ẹ sì bá wa pín káàkiri sórí WhatsApp status yín láti jẹ́ kí àwọn èèyàn yín, àwọn èèyàn wa, wọ́n lè máa bá wa wo àwọn fọ́nrán tá a bá gbé jáde. Ọ̀rọ̀ kan ni mo mú wálé nítorí pé ọ̀rọ̀ yẹn ti ṣe díẹ̀ tí mo ti ń wò. Mo wá ń wò pé bóyá àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa nínú ẹ̀sìn àbáláyé yóò jáde sí orí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà kan wà gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ nílùú Abẹ́òkúta, nílùú Ẹ̀gbá. Kí ni ọ̀rọ̀ náà? Ni pé ọ̀rọ̀ yẹn ti máa ń wá tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó máa ń kọ mí lóminú pé kí ló dé tí àwọn kan tí wọ́n ń yẹ̀yẹ́ tàbí tí wọ́n ń ráre ẹ̀sìn wa tí ń ṣe ẹ̀sìn àbáláyé wa. Ẹ̀sìn tí àbáláyé kó tó di pé àwọn mùsùlùmí dé, kó tó di pé àwọn kìrìsìtẹ́nì dé. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ẹ̀sìn kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn tí a lọ yá, ẹ̀sìn tí a lọ gbà wá láti ìlú òkèèrè ni. Mo sì máa ń sọ fún gbogbo wa ní gbogbo ìgbà yìí pé ẹ̀sìn ló ń bayé jẹ́ o. Ká má ṣe jẹ́ kí ẹ̀sìn kankan kó bà tiwa jẹ́ ní ilẹ̀ kóòtù òjìire. Kí ni ọ̀rọ̀ tí mo mú wá? Ni ọ̀rọ̀ DJ Chicken. àwa oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Ẹ̀gbá, ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Ẹ̀gbá, ẹ̀yin ló kàn gbùngbùngbùngbùngbùngbùngbùn. Kí ló fi kàn yín? Ní pé DJ Chicken ó ń yẹ̀yẹ́ wa ní ilẹ̀ Ẹ̀gbá, ó ń yẹ̀yẹ́ ẹ̀yin oníṣẹ̀ṣe, ó ń yẹ̀yẹ́ ẹ̀yin traditional rulers nílẹ̀ Ẹ̀gbá. Kí ni nǹkan tó máa ń sọ? Ni pé a ní òun ni Olúwo Ẹ̀gbá, Olúwo Ẹ̀gbá, Olúwo Ẹ̀gbá. Ó máa gbọ̀n kíní tẹ́ máa ń gbọ̀n yẹn báyìí, á máa gbọ̀n. Á múlẹ̀kẹ̀ ìyẹ̀kẹ̀ àwọn babaláwo, á fi sọ́rùn, á fi sọ́wọ́. Àwa máa ṣe rádaràda káàkiri gbogbo ojú títì. Olúwa nìkan tó wẹ̀ kí wọ́n pé Olúwo Ẹ̀gbá ọ̀gbọ̀n pa kí wọ́n pé ọ̀gbọ̀n pa ló lè ṣe ìlú bẹ́ẹ̀ ni ó. Ẹ̀yin èèyàn wa, Olúwo ilẹ̀ Ẹ̀gbá, Olúwo Ògùn state, ṣé a máa sọ wípé ẹ ò rí fọ́nrán ìní láti lè jáde sí i nígbà tí DJ Chicken máa ń pè rẹ̀ ní Olúwo Ẹ̀gbá? Ṣé bàbá wa Olúwo Ẹ̀gbá ti sìn? Ṣé ká sọ pé àní Olúwo Ẹ̀gbá lè sìn ni àbí àní Olúwo Ògùn state papọ̀? Ẹ̀yin bá sì ní Ìjẹ̀bú-Òde, oyin lóbólóbó gbé sókè, Olúwo Ẹ̀gbá nìkan tó wẹ̀ kú ní o. Ẹ̀yin babaláwo, ẹ̀yin babaláwo, ẹ̀yin babaláwo, ẹ̀yin ni mo pè sórí ọ̀rọ̀ yìí nítorí pé DJ Chicken ó ń tẹ̀ wá lójú mọ́lẹ̀ nílẹ̀ Ẹ̀gbá o, ó ń tẹ̀ wá lójú mọ́lẹ̀ o. Ó ní òun Olúwo Ẹ̀gbá. Báwo ló ṣe jẹ́ Olúwo Ẹ̀gbá? Ṣẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa, ṣé ẹ ò ní jáde sórí ọ̀rọ̀ yìí? DJ Chicken ó ń yẹ̀yẹ́ wa, ó ń tẹ̀ wá lójú mọ́lẹ̀. Àwọn nǹkan tí ò yẹ kó ṣe ló ń ṣe. Gbogbo ṣé bọ́ ṣe ń lo àwọn nǹkan yìí, àwọn nǹkan tẹ́yìn bàbá wa ń lò, ṣé bọ́ ṣe ń lò nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe bá lọ́wọ́ wọn bàbá yín nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe bá lọ́wọ́ wọn ìyá yín nìyẹn? Ṣé bá ṣe bá lọ́wọ́ wọn aṣíwájú wa nìyẹn? Ẹ wo bí DJ Chicken bó ṣe ń yẹ̀yẹ́ nǹkan tí a fi ń mú ṣagbára. Oníṣoríire
ògùn ló máa pa kò ní rọrùn wọ̀ àwọn kan mi gan mi ò ní ọ̀rẹ́ kan sọ lákàntì a ní Buhari ò da Tinubu ò da àsìkò Tinubu mo jẹ Olúwo Ẹ̀gbá kí mo pè Olúwo Ẹ̀gbá àsìkò Tinubu mo yé kíni onímọ̀jọba mo gbọ́ ọ̀pá àṣẹ méjì ọba tó bá lọ́pàá àṣẹ méjì mo wọ̀ ẹja kó jáde tán. bó ṣe ń yẹ̀yẹ̀ nǹkan tí a mú fi ṣe agbára bó ṣe ń yẹ̀yẹ̀ nǹkan tí a fi ń jọ́sìn tá a fi ń sin Olódùmarè ọba àwọn ọba olúwa àwọn olúwa Ọlọ́run tá à ń forí balẹ̀ fún bó ṣe jẹ́ òun Olúwo Ẹ̀gbá ṣé àní Olúwo lẹ́gbàá rárá ṣé dìje ṣíkìní Olúwo wa lẹ́gbàá ẹ̀yin babaláwo ṣé dìje ṣíkìní Olúwo wa lẹ́gbàá àbí dìje ṣíkìní Olúwo wa lógùn state tó ṣe ń sọ̀rọ̀ ẹ pé òun Olúwo Ẹ̀gbá a máa lójú títí báyìí a máa fi ṣe ṣé dìje ṣíkìní Olúwo Ẹ̀gbá jáde sọ̀rọ̀ yìí ṣé dìje òun yẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ ṣe ṣé dìje ṣíkìní Olúwo Ẹ̀gbá ẹ sọ fún wa a fẹ́ gbọ́ a fẹ́ mọ̀ lágbọ́ Ọlọ́run tó wọ ò ní bàjẹ́ iṣẹ́ tí ò ní bàjẹ́ o Aṣojú Oòduà tẹlifíṣàn ẹ má bá wọn fọ́nrán wa ẹ comment ẹ subscribe fún wa ẹ tọ notification button láti lè mọ àwọn fọ́nrán tó kù tó bá wọlé èrè o.